Ìwé Jẹ́nẹ́sísì orí kẹẹ̀ẹ́dógún. Lẹ́yìn nǹkan wọ̀nyí, ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ Abraham wá ní ojúran wípé, má bẹ̀rù, Abraham, èmi ni asà rẹ, èrè ńlá rẹ gidigidi. Abraham sì wípé, Olúwa Ọlọ́run, kí ni ìwọ ó fi fún mi? Èmi ṣá ń lọ ní àìlọ́mọ. Èlísèrì ti Dàmásìkù yìí ni ẹni tí ó ní ilé mi. Abraham sì wípé, wò ó, èmi ni ìwọ kò fi rú ọmọ fún, sì wò ó, ìbílẹ̀ mi ò ní àrólé mi. Sì wò ó, ọ̀rọ̀ Olúwa tọ̀ wá wípé, eléyìí kì yóò ṣe àrólé rẹ, bí kò ṣe ẹni tí yóò tinú rẹ jáde, òun náà ni yóò ṣe àrólé rẹ. Ó sì mú jáde wá sí gbangba, ó sì wípé, gbójú wo òkè ọ̀run nísinsìnyí, sì ka ìràwọ̀ bí ìwọ bá lè kà wọ́n, kí o sì wí fún un pé bẹ́ẹ̀ ni irú ọmọ rẹ yóò rí. Ó sì wí fún un pé bẹ́ẹ̀ ni irú ọmọ rẹ yóò rí. Ó sì gba Olúwa gbọ́, òun sì kà á sí fún un ní òdodo. Ó sì wí fún un pé èmi ni Olúwa tí ó mú ọ jáde láti Uri ti Kaldea wá láti fi ilẹ̀ yìí fún ọ láti jogún rẹ̀. Ó sì wí pé Olúwa Ọlọ́run, nípa báwo ni èmi ò fi mọ̀ pé èmi ò jogún rẹ̀? Ó sì wí fún un pé mú ẹgbọrọ màlúù ọlọ́dún mẹ́ta kan fún mi wá, àti ewúrẹ́ ọlọ́dún mẹ́ta, àti àgbò ọlọ́dún mẹ́ta, àti òrírí kan, àti ọmọ ẹyẹlé kan. Ó sì mú gbogbo nǹkan wọ̀nyí wá sọ́dọ̀ rẹ̀, ó sì là wọ́n ní agbede méjì, ó sì fi ẹ̀là ìkíní kọjú sí èkejì, bí kò ṣe àwọn ẹyẹ ni kò là. Nígbà tí àwọn ẹyẹ sì sọ̀kalẹ̀ wá sí orí òkú wọ̀nyí, Abrahamu lé wọn kúrò. Ó sì ṣe nígbà tí òòrùn wọ̀ lọ, oorun ìjàká kùn Abrahamu, sì kíyèsí, ẹ̀rù bà á, òkùnkùn biribiri sì bò ó. Òun sì wí fún Abrahamu pé, mọ̀ ní tòótọ́ pé irú ọmọ rẹ yóò ṣe àlejò ní ilẹ̀ tí kìí ṣe tiwọn. Wọn ó sì sìn wọ́n, wọn ó sì jẹ wọ́n ní ìyà ní 400 ọdún. Àti orílẹ̀-èdè náà pẹ̀lú tí wọn ó máa sìn ni èmi ó dá lẹ́jọ́. Lẹ́yìn náà ni wọn ó jáde ti àwọn tí ọrọ̀ púpọ̀. Ìwọ ó sì tọ̀ àwọn baba rẹ lọ ní àlàáfíà, ní ògbólógbò ọjọ́ rẹ ni a ó sìn ọ́. Ṣùgbọ́n ní ìran kẹta, wọn ó sì tún padà wá níhìn yìí, nítorí ẹ̀ṣẹ̀ àwọn ará Ámórì kò tíì kún. Ó sì ṣe nígbà tí òòrùn wọ̀ lọ, òkùnkùn sì ṣú, kíyèsí, ìléru eléèéfín àti iná fìtílà tí ń kọjá láàrin ẹ̀là wọn nì. Ní ọjọ́ náà gan-an ni Olúwa bá Abrahamu dá májẹ̀mú pé irú ọmọ rẹ ni mo fi ilẹ̀ yìí fún, láti odò Íjíbítì wá títí dé odò ńlá nì, odò Éfrétì. Àwọn ènìyàn Kénì àti àwọn ènìyàn Kẹ́nísì àti àwọn ènìyàn Kadmoni àti àwọn ènìyàn Hítì àti àwọn ènìyàn Pẹ́rísì àti àwọn ènìyàn Refaimu àti àwọn ènìyàn Ámórì àti àwọn ènìyàn Kénáánì àti àwọn Gígásì àti àwọn Jẹ́búsì.